sweet heart me. How are you? Yeah, Posy. Open mini sweet heart here. Ojo aro o. Bawo ni ibi to lo. Ibe yen pariwo mo ngbo voice enikan be yen. Eh lara won ta jo lo raja nijo. Eh lara won lo nsoro. O ma da be ni pe voice obirin ni mo gbo yi. Iya Posy o tun ti de o. So pe I love you. Mi o le so be. Mo ni ko so pe I love you. Je tin ba ti so pe I love you bayi o gba mi gbo. Mi o trust yeni. Se iwo ki o so fun mi pe I love you nigbata ojo wa nule eh mo wa travel ba wa so fun mi pe I love you mi le so pe I love you ko si ma se ye ko si ma se ye ko ka ni mo lo so pe I love you wo to sunkun ju be lo mi o le so pe I love you o be ka ni jule ko si o be ka ni jule aye ye ye ni bari o ẹkún èké ló ń sun. Obìnrin tó pẹ́ ti rábẹ̀ yẹn tẹ́mi wá ń di lábí ayé ẹ̀ ló máa kó dànù. Ìyá pọ̀ sí. Ìyá pọ̀ sí. Ìlú gbogbo gbé láéláé.